Ọlọrun jágun lẹ́mi o. Amina. A kì í ṣe é mọ̀ o. Kódà tó bá ku ọ̀la tẹ́ ṣe sàádà báyìí, tèmi náà bá sí wọṣẹ́, tẹ́ ẹ̀ bá ṣe Ọlọrun ó bì yín. Wọ́n kì í torí ikú ẹnìkan, má ṣe ní tó bá yẹ ká ṣe. Ẹ gbọ́, ẹ dáhùn. A bá kú mọ́. A kú. Àwa yìí máa lè ò sí, jọ́kan mi ló kú o mbẹ́. Àwa kì í ṣe é mọ̀, ẹ lè ti ní ọjọ́ nǹkan lọ́nà báyìí. Kó jẹ́ bínà kó jẹ́ bòmí kálukú sí ní tó bá yẹ kó ṣe o kíkú tó bá náà tẹ bá lẹ yẹ ẹjọ́ fún nǹkan kan tẹ́lẹ̀ mi wá tó kú ńkọ́ a kì í ya nǹkan kan nítorí nǹkan kan ẹ gbọ́dọ̀ kí jímọ̀ láti kó jímọ̀ anabi muhammad sallallahu alayhi wa sallam àfáà nínú àtẹnú ṣàdédé wá ọ̀rọ̀ pé kò n tí ó tẹ lọ́rùn o kò ẹ́ tí ò tẹ lọ́rùn ló ṣe tí ò tẹ lọ́rùn amadu nti o tẹ lọrun lo ṣẹlẹ yóò tẹta ni lọrun anabi wa muhammad inna atayna ka ti mbẹ nínú alukurani kò ṣàìdédé wáyé nínú alukuran nínú alukuran nǹkan kan ló bi n tó wá bi ní bó ti kàyà tó bó ti ṣe tóbi tó ọlọ́run ní kó mọ̀ jẹ́ kó dí tòun lọ́wọ́ fasọ́lẹ̀ lè rọ́bì kàwá ọlọ́run ní máa kírun mọ́ wa torí ẹ̀ kó lò ní pẹran kódà bọ́rọ̀ ò bá yé àwọn tí ò yé èmi ọlọ́run ó yé mi mo sì mọ tó ń ṣe iná sáà ni aka wà lọ́bùtà àwọn tó wá fẹ́ mọ fi ọrẹ́ rìn ipe ṣe èèyàn máa ń ṣe tọ́lọ́run kí tiẹ̀ bá ni ta ni tiẹ̀ ò ní bá bò lèèyàn ṣe kàyà tó tó fẹ́ tọ́lọ̀run ni àmọ́ gbogbo àwọn tọ́ bá wá ní tiẹ̀ bá ọ àwọn ni wọn ò ní padà lẹ́yìn àwọn tọ́ fún ànábì ṣe yẹ̀yẹ́ lánàá dà ànábì náà ni òwà parẹ́ mọ́ lẹ́nìí òkìkí ànábì náà gbogbo wa ń gbé káàkiri lẹ́nìí. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. bí ó ṣe ká wa la tó ta bá wo pé a fatima yìí àtọkọ ẹ wọn wúlò wọn sì gbá wọn sọ à ní ọjọ yẹ já sun àmọ ta bá tún sun tí mi bá tún dé ńkọ tọrọ lọ àṣẹ yóò wù ni. ẹ sì lè ṣe nǹkan kan láti fi kọńtúrọ ọlọrun tó bá fẹ́ ṣe ni yóò ṣe àwọn baba oníláwà ni mo ló ń láwà nìkan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ó ti sá lọ láwà ni ẹ tóbi báyìí. ẹ nánú àbí ò tóbi. ó tóbi ọ̀ní bọ́lọ́mù bá ti fẹ́. lómi àríkọ́sọ ẹ̀yà tí a kà dára ẹ̀yà bọ́lọ́mù bá pàṣẹ ẹ̀dá ò lè yí. bẹ́ẹ̀ sí máa mí ẹ bọ́ta kẹ́mi bẹ́ẹ̀ ẹ bọ́ta. bọ́lọ́mù bá ti fẹ́ lómi àríkọ́sọ ẹ̀yà tí a kà dára ẹ̀yà bọ́lọ́mù bá pàṣẹ ẹ̀dá ò lè yí. bàbá ṣéwà dàmú ní àwọn ńláwà níyì ní ọmọ ogun ẹ̀sìn ẹ lọ́wọ́ inú tíra wọn tàkọ́lé ìlú àbí nǹkan bẹ́ẹ̀ àwọn náà mú ẹ̀sìn dúró fún wa torí kò síbi táwọn ò lè wọ̀ ilé eléegun ni nítorí ṣàgbákò ẹni bàbá wa ṣé o wa làbíbù ni wọn dára tí wọn tì ní ẹdẹ ẹ ìnísà ẹ ìnínísà ó lọ sí tí ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. àwọn tí ń ṣe nǹkan kò fún wa ni ẹ bá pàdé wọn fún wọn lọ́wọ́ dáadáa tó náà sùmọ̀dátù ọlọ́jà máa lọ́wájú. ami. ọ̀ni onílà wà ní òní rúgbọ́n. lọ́pọ̀ ọmọdé onílà wà ní òní rúgbọ́n. lọ́pọ̀ ọmọdé. ọmọ wa pa wá ń sùsù ká. muhammadu làfíjà. wà mú wa pa wá ń sùsù ká. muhammadu làfíjà. wà mú wa pa wá ń sùsù ká. muhammadu làfíjà. ọlọ́run pọ̀ yín lé o mo dúpẹ́ ẹ sí ìgbà tẹ́ fẹ́ lọ fún sáré mo rí yín. akin bàbá wa agbárígidó mà radiyallahu ta'ala ni. radiyallahu ta'ala ni. bí ìjòkó yìí ti wá ni ò fi yé àyè wà ń bí àlefa wa abirigẹni muhammadu hamzat salman agbárígidoma àtàràǹkì gbogbo àwọn jàǹmà bàbá wa kódà ọmọ kan ṣẹ̀ níjó ní mo wá fẹ́ lé ọmọ náà lọ
iya re wa wa lo ba alaja ramatan ni fun mi rama imo bi to tin mo pon fun mi rama omo odun mi lo ni wa npe tan rama ola ni o si dogoji odun ti baba so igi wa allahu akbar elo go olon ko lon jajo la lo amin ya allah ko si ni gogo ko si ni gbo amin emi na ti da emi na gbo abo ani rabbana lazike kulubana bade bana wa hamu murasi yana le murasi iru mi po lodo baba si adam te ni pe yin ko si re iru mi po an to ju mi lo papa wa e kan liri wa bi ati ramani iyan ni o si be ni Rama me tuwa belodo baba o to tun fe wa bi o ah ah Rama kan be to fe wa bi o je baba wa ni fowo se awa la su igen 1994 gba ti ti wa di odun mewa lo nloko awa la su igen jona mo ni ah iwo Rama ni bo lo ti ri wa bi Allah ta ba ri e mo to tun se o tun a lo so ganiya o tun se je ona tun so alima nkan se o ni o fe join tan patapata ni tena gbogbo ara wa ti won ti lo agbele ri ya wa so fu wa Olorun ba ke won amen ya wa laja oluma tan se lo Olorun ba ke gbogbo won amen baruko Allah alquran gbogbo tan fi le Olorun je o baje baba wa ni fo se na di gbogbo da tan ti lo bismillah qul Allah bismillah arrahman arrahim qul Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad awon ti won ja ti won fe tan fe jade yi o na ni 23 bi tan na ti wi olodun merin na ni awon onde oloso se yi a ko odun fun won isi akoko won awon jade ni 2022 inu won ni muallima afa obinrin to joko ti wa nbi yi bi na lo ti kan atoko e ama tan ba se dan we ma ngbe oko aroko re na le ni pe o yoju so an tin ton ka mi lowo si o wa ti ni mi ma ya debi koko na ma pa awon ti le na ka awon ma bi na le mora a wa toro yan da dodo oko e pe ko ye ko ma bo o ma me kan na tun wa ta ba mu kun won ama to o ja ma elomi lowo ko loko n to si Allah eh indomi fa Allah toro ma ki oni wa ba wa lo jasbi ah kaso layo to kaso layo oh ibi ta wa ni pe omo kan ah baba wa fe le o ti to e ma jana si so fe fe ni ba te yin wo ran to bo lowo yin e omo ti won la won fe le ni omo to fe le to wa pe ya wa be nu pada si o ni kini eh omo ta won baba n soro e lowo I pe won fe le o wa pe ya wa ibe la ti lo ni o dan pada ni be ami dan pada an te si waju e wa fi soro nipa baba wa gbari gido mo eh arabini na wa de o so dede awon pt awon kaso len kini oloye ata awon jama awon tan jo nseto mo wa so farabi na pe pe oko re tin ba ni ko mo ku onu ogba yi fun kankan teyin ba gba sile eyin lo daran ko ye ke gba le e tele wa ni o wa lojo mi meta lodo yin e ti fara man to se o ma kan ko no gba yin ta ri ti o si lo le yo ke ni lo to de le won olo ma so manu amen ma so anu amen mo fe ki e ba mi fara man go dajo tin ba da te ba ti fara man e le ma jere ju to ti na ba moju to emi ni iru oni o le se bi baba le lori kolon salegun ke won amen ta ba nsoro pe ajara ma fun mi rama egbe kan ni ayaba ni are na ni o ama ayaba ni ama ka moju to ma ke ko fi ni la ni ma ba baba moju to mi ni wa gboro ma san gbesi le ro ma mi ko ni jo ma mi ni kan ma moju to u de dupe fo Olorun pe an ti n gbo won rire e en te wa n bi na Olorun je gbo en gbo na Olorun je jiri baba yen wa ni emi wa so fun lori fone pe nkan kan lero te fi momo wa bi oni be ni o wa soro ti o se sonta woni ah
ni wa tun so mi lori phone pe mo ri di baba se wa musa lo mo la musa wo oni gbari gido mo ah mo gbe binu mi allah mo la di gbe binu mi pe ah awon baba to je pa won na ni bi e se o ma re ri o aman ti ma se fo mo na ni pe class to wa ma da pada tori ti mo bi ko down ko se si omo ti o wa nogba yi ti godo mo gba ayo mi koja ana ma be ma wo report card won en ti o ba mu ti e wa njo ki to ba mu wa yo je gbe awon fa nko yin won gbianju ko lo mo pada leyin won amen emi tan ko yin wa ba yen godo ri kin le nse mi baba yin obi bi yin le won obi yin oko kan mi emi o bere ko to ku mi gbogbo yin lati pe yin yin wa ba mi mo dari ko san die tori na ai ba ma ma to ba mu wa bi ko damu re dada iba wi nbe nu ogba yi ba wi nbe gan olodun si ni mu ko nbe amen discipline wa discipline o wa ko da ngba ti o ma nso ibo to ni wili ta lo so pe wili le kan wili ko o mo wa nbi awon ile ibo pe se bi awon inheritance abi inheritance eh inheritance to ani ogun o yato si wili wili ni nta fe bi pingun ti won ko kale wa si ya abi kelele yi to do yi eh yo ba o se da ama wili ko ni oro ti won so inheritance se ko fun mi kimi na ma eh ti ma mo wi ni e ko fun mi mi o le wi nkan kan ki mo e ko ki ma spelling kimi na ha ko sibi to le mo eko to ba fe ko mi o gbo ri heritage mi ma ngbo inheritance inheritance ngbo inheritance ngbo ri wo lo ma bo ba gbe ai ma kan mara to ologa ni o inheritance mi ra su ke ngbe ba to ba gbe ko simbi emi o lo wo nu larubawe mo ni orisirisi e ma wa wo pe kini o ibo npe ni joni omo mi lawyer wa nsoro kan o wa ni patana patana e wa ri wi kini patana o to ni matana matana kini ani wi mo wa ni kini tun be o wa so mo wa lo wa arabic e o wa arabic wa fun mi ni nti o tun ma re emi wa so fun mo ni se ngbo ni matana e se girama se ma se ma yan ko ni won wi hun ati patana grandpa patana oni ha oni mo te get here mo ti ha nu Allahu akbar ni jo boya sunday to lo ya bi sunday na ni abi nkan sunday ni ba ha lo ba di temi grandpa o wa yo pin o wa ni patana eh into ba ti le baba wa ta npe ni amu awa ni ma ma so mpe grandma ma na la nso grandma o wa yo ma won ni matana ti nje khalu nkan to wa lati le ya darba re mo wa lo wo wa ha lenu je ta ni ile ko ti mo lo ti mo dari run ni nlo fun yi patana patana grandpa Allahu akbar so awa ma wa yi won je eti kini 84